Mo bẹ̀rẹ̀ láti èwe títí mo fi tójú bọ̀. Mo rìn lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ká máa fọ̀rọ̀ gùn mo dára gbá. Mo tún lọ sílé ìwé àbò rẹ̀ dájú ṣáṣáṣá. Ọ̀rọ̀ rẹ̀ tó sọ ní Bíbélì ṣe ló mú ṣẹ. Ọlọ́run wà pẹ̀lú mi nínú omi nínú iná. Ìrírí tí mo rí láti ìbẹ̀rẹ̀ débi tí mo wà ó ló jẹ́ kí n fún lórúkọ àgbéniga ni. Wò, I have stories to tell. Chineke yìí dì má. Ọlọ́run dára láti ìbẹ̀rẹ̀ ayé mi wá. Ẹ̀wọ̀n ọmọ tí ó lẹ́nìkan ó ti dorí àpèsè ó jọ èmi gangan lójú. I have a very big God, oh. He's always by my side. I have a very big God, oh. By my side, by my side. I have a very big God. Ó bẹ pẹ̀lú mi kò fi mí sílẹ̀ nígbà I have a very big God. Very big By my God, oh. side, by my side. Kábíyèsí Ọlọ́run ayọ̀ ẹni mímọ́ funfun báláwú. Àkàwé ò sí láyé lọ́run o, ẹ ti ń bẹ ẹ ó máa bẹ. Your Majesty ẹ tóbi jù, mo káwọ́ sókè fárúgbó ọjọ́. Ìdọ̀bálẹ̀ rẹ ó mọ́ gàjì ọ̀run. He who is and is to come. I have a very big God. Ọlọ́run tó tóbi He's gidi. always by my Ayé side. àtọ̀run I gbà have a very Ọlọ́run big àwọn God. ọmọ. By my side, I have a by my very big. side. Ìgbéga ò wá láti wọ̀run, Ọlọ́run nìkan ló ní ìdájọ́. Tó bá wù ú ara ẹni lẹ̀, ó tún lè pinnu láti gbé níga. Ìwọ ló kù òkè mi kò lè yè, ó tún jẹ̀yà tó yẹ kí n jẹ. Ẹ nílò sí aṣiwèrè ni Jésù ẹ ṣé ọba ńlá. I have a very big I God. have a very big He's God. always by my side. By my I have side. a very big God. By my side, by my side. Ayé tí mímí wọ́n wó mi palẹ̀, stigmatized but not destroyed. I have a God that does not fail. Ayérayé ẹ máa ṣeun gan. I have a very big I serve a very big